Ọ̀nà tó
Sheri asha ba won yan da asha oke okun o yato si bi tori ta ba si asise kekere ta won e ba ko sinu to ba dojo la won ni ah to ba ye pa won bi mi de so fun mi ni mi ba ma se ru asise so eyan awon obi ni ise ko lati se fun ni ti won fi pe awon omo to ba sise kini fun ton le fi pe yin pe ah nkan kan sele mo fe sare pe awon obi mi o mo fe send message sun won le ma lo but ton ma tin wo ile eko giga e wa le fun won ni tori ngba ton ba wa nbe e ni sin be ṣùgbọ́n ẹ̀kọ́ tẹ bá ti fún wọn kọ́ tó déléèwé gíga yẹn òun ló máa bíbélì ní tọ ọmọ ní ọ̀nà tí yóò tọ̀ tó bá dàgbà tán kò ní kúrò nínú ẹ̀. ọ̀rọ̀ rẹ rẹpẹtẹ ọ̀rọ̀ yìí dẹ̀ nítumọ̀ ẹ ní orífẹ́ àwọn àgbàlagbà fúnra wọn náà wà ń kọ́ káwọn ní fura. Ibi tán bá ti mọ̀ pé agbára wọn ò ká kó má fi tọ̀nbọ̀ fà á lórí ẹ̀rọ ayélujára. Lọ́túnlọ́sì lánìkàwò láàárọ̀ yìí ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ ọ̀rọ̀ pọ̀ nù wí kọ́bọ̀ ẹni tó kù díẹ̀ fún ní máa kà.